Lákáayé oníjà olè ẹjẹmu olúwọ̀ràn. Ilé mo ti jáde, ọ̀nà mo tọ̀ wá, mo ti fajá fógun alára, mo ti fàgbò fógun onírè, mo ti fìgbídìn kí Ògún oníkọlà. Ògún ẹlẹ́mọ̀nà pẹ́ṣu súnsun lòun ó gbà. Ògún akìrún ni yóò gbà wọ àgbò tó dáńtọ́. Ògún gbẹ́nàgbẹ́nà ní gbojé igi. Ògún Mákindé ń bẹ lódì ìlú tó ró gbágbá. Èmi ni ọmọ Lákáayé. Mo yíra mọ́gùn kógùn ó má ṣe yí mi mọ́lẹ̀ túrútù. Mo nà gbọ́rọ̀gbọ́ níjúbà ọ̀sìn mọ́lẹ̀ kógùn ó má ṣe nà mí mọ́lẹ̀ bí ọ̀gbọ̀rọ̀gbọ̀. Àwọn ẹni ò mọ̀hún sọ̀hún, àwọn ẹni ò mèyí sèyí, wọn apẹ́ nìkan ń bẹ tógun ò lè pa. Lákáayé bàbá mi ẹnì kó Ògùn títí kógùn kọjá ìdà onírè. Kájọ́ ọmọ Ògún kọjá kábíní sọ́ni lógún sákìn. Ọmọ Ògún kan kì í lẹ́nu mẹ́fà láwọn méje. Ọmọ Ògún kan kì í fọwọ́ dí kòtò fẹsẹ̀ gbẹ́gìrì wò. Ọmọ Ògún kan kì í pojúmọ́ lórúkòrú lọ́sàn gangan. Ẹni bá mu tí Ògún tí ń tó pé Ògún kò ní láéláé jòkó lóde wọn gbé fẹ́wọ́. Ẹ má pọ̀dàlẹ̀ lọ́mọ Lákáayé. Ògún ò ní láéláé gbòbì lọ́wọ́ oníkébékébé. Ẹ má pèké lọ́mọ Lákáayé alábòsí tó bí ó gbin orí àkùkọ sójúbọ Ògún. Orí ara rẹ̀ ní bẹ́ńlé èmi lọ́mọ Lákáayé. Kẹ́yàn kó má ṣe fógùn nírẹ̀ ẹ̀rùn abọ̀hún ni. Ẹlẹ́gbẹ́ mo ní ẹ má fún bàbá mi lẹ́jọ́ ẹ̀rùn abọ̀hún ni. Ọmọ Lákáayé mi ti fógùn látàrí kí kó lè ré mi kété. Mo ti fẹ́ jẹ̀mú ló bí àbàtà kó lè bí àrùn dànù. Ilé mo ti jáde ọ̀nà mo tọ̀ wá. Èmi lọ́mọ Lákáayé. Orí ogbó là ń pògún onílé kọ́ngùkọ́ngún ọ̀nà ọ̀run. Olómi nílé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ nílé fi mọ̀ kí mọ̀ bóra. Ẹja pélé bí ará ìjábọ̀ ọmọ asunkún péjì rè ní mọ̀gán ará àlágbẹ̀dẹ. Awórin tún rí wọn pa ọ̀pẹ̀lẹ̀gbẹ̀ òkú rọ̀ gbọ́dọ̀ èmi lọ́mọ Lákáayé. Àgbẹ̀dẹ Ògún pẹ́ ẹ̀sùn òtítọ́. Awakọ̀ òpópónà àní ẹ̀sùn òdodo. Alápàtà àní ẹmọ́fẹ̀yìn gbèrò èké. Agbófinró ṣe ẹ̀sìn ń gbófinró. Ògbójú ọdẹ bó o lẹ ti ṣe gbóòórùn mọ́lẹ̀ sí. Ẹni ṣòtítọ́ nílẹ̀ ń gbé. Ẹ̀dá tó búra lórí iwọ́ gbangba wálé àní bàbá mi tí ń fẹ́ jẹ rẹ̀ tulẹ̀. Kiri ó má kọjú ìjà sí wa. Kápò ó má bà wá dọgbẹ́ ká lọ kábọ̀ ká má ṣe dẹrùn Ògún. Kábọ̀ ká lọ ká má ṣe parẹ́ sógun. Àlàbí ọmọ Ìṣọ̀lọ́ ọmọ Atamọ nífà èmi lọ́mọ Lákáayé Ògúnyèmóyè. Fẹlá Aníkúlápó Kútì lọ́mọ Ògún Lákáayé Ògúnyèmóyè. Olúwọlé Ṣóyínká lọ́mọ Lákáayé Ògúnyèmóyè. Ọlọ́runfẹ́mi Fágúnwà lọ́mọ Lákáayé Ògúnyèmóyè. Israel Adésọ̀yà lọ́mọ Lákáayé Ògúnyèmóyè. Ṣẹ́gun Adéfilá lọ́mọ Lákáayé Ògúnyèmóyè. Olódodo lògùn tèmi ọmọ òròrí náà ọmọ tàbùtù àdágìrìrì bí ìjà. Ǹjẹ́ àwọn ló perí àwa láìda ọ̀gbọ̀rọ̀gbọ̀ là ń pòkù òṣìkà ọ̀gbọ̀rọ̀gbọ̀. Oṣó ló perí àwa níbi ọ̀gbọ̀rọ̀gbọ̀ là ń pòkù òṣìkà ọ̀gbọ̀rọ̀gbọ̀. Ìhun igbó ló perí àwa níbi ọ̀gbọ̀rọ̀gbọ̀ là ń pòkù òṣìkà ọ̀gbọ̀rọ̀gbọ̀. Èmi lọ́mọ Lákáayé.